ka wa ti bi wo lati gba te ti wa bere sorin ijo ti wa ni ojo kan te ya soto pe ina fin se concert gege bi eyan se ma nse yes beni o je osu keta ninu odun o ni mo ma nse concert yen so mo ti se first second third edition but ni odun to koja mi o le se tori won transfer dadi mi kuro ni bi ti won wa so ibi ti won de wa bayi mi o ti because mo ti so pe any program ti mo ba fe se mo fe ma se ni ori ijo ti baba mi ba wa lati le promote ijo na beni church wo lo wa wa bayi won wa ni CAC oke segun zona headquarter ni luijohun ijohun ijohun ni ibo ni ijohun yen na ni yewa yewa akoji koji rara rara koji eji eh eje kin wa bere bere lo